As we dey go, we dey see all those things. Yes. Alive. Yes. Only step. I think lọ sí ìlú àwọn zoo. Kí ló dá yín dúró? Fídíò àwọn tá ń kó lọ sí ìlú àwọn zoo. Láwọn sú. Láwọn sí là ń lọ kọ́dọ̀ ń gbé àwà. Àánú. Mo fọ́nà ṣé láìpẹ́ làwọn ilé rẹ̀? Láìpẹ́ làwọn ilé náà. Sinlele, antelope. Antelope lele. Àwọn ilé ìṣiṣẹ́ àwọn ilé ìṣe mọ́ ní wọn. Duck àbí? Ṣé dọ́kì kan lè léyìn? Pápá ẹ̀ka. Kí ló ṣe lè? Ẹ̀kọ́ náà ni ó yẹ ká mú wa lọ ní náà. Kí ló wà níbí báyìí? Kíni ló wà níbí? Kíni? Àwọn nílé. Àwọn kí n tó máa ní ìgùn lára ẹ̀. Ṣé wòrò ló tó? Èwo kọ́ leléyìí o. Wòrò kọ́ lélẹ̀. Òun kọ́ o. Ṣé eléyìí ò lè máa ń pelé? Àwọn ẹran tó máa ń ta ẹ̀pẹ́ yẹn ni o. Pọ́nkú páìlì. Àwọn tó máa ń ní ìgùn lára tó máa ń ta. Ṣé wọ́n máa ń kàn ju ṣé wọ́n kàn máa ju kan fún wọn ni? Èèyàn máa wọlé. Àwọn èèyàn máa wọlé, wọ́n máa ń clean ibẹ̀. Wọ́n máa clean ọ̀dọ̀ bá ti python yẹn náà. Àwọn máa mójú bẹ̀. Wọ́n ti kíjì ẹ̀ àánú. Kí gáìdà wà nígbà ẹ̀ náà. Onda. Ṣé ti yọrọ ẹ̀ṣà? Kò lè jáde. Ó lè jẹ́. Àbí kékeré. Ṣé ẹ ti wá rí? Ẹ̀kẹ́ wọn ni nígbà. Wọn ni Lábẹ́òkúta wọn. Kékeré. A python lele. Python. Kí ló tó ṣe ọ̀rọ̀ sásá Abẹ́òkúta? Ó tó gbó wà nílùú Abẹ́òkúta wọn. Python. Wọ́n lè sọ ọkọ̀ bá ní kó jáde. Ilé ìkéré. Ilé ìwé. Ojú òde débẹ̀. Sí òun ni lábẹ́òkúta. Àbí fún mi. Ẹ lè yí dáadáa ń bí báyìí. Ẹ lè yí dáadáa ń báyìí. Ṣé ti yí dáadáa? Ìrò kásùn nínú. Nǹkan tó tóbi yà. Wọ́n ní mẹ́ta ló wà bẹ́ẹ̀. Tọ́lá bí a mẹ́tẹ̀ẹ̀ta náà ló wà mẹ́rin. Nǹkan tó tóbi yà. Eléyìí ò tóbi rárá. Tóbi àtọ́. Iṣẹ́ wo ló gbà? Nah, I mean, tortoise too is here, right? Tortoise. Okay, tortoise is here, right? Python. Ṣé python fẹ́ gbé pé ni? Zoom ẹ̀.
Python ní ká máa wò wọ́n jẹ́ ká máa lọ sí ọ̀dọ̀ láyọ̀. Kò ṣe ní Python. ṣé láyọ̀ dẹ̀ wá ní bàjá. Kọ́kọ́ da ẹwà ẹ̀ mọ̀. Bọ̀ ilé wọn lè ní elephant. No, wọ́n mọ́ síbẹ̀ ní kò ń ṣòwò. Ó ń dà. Ẹ wọ mọ́tẹ́ gbé. Ọmọ síbẹ̀ ni, ọmọ síbẹ̀ ni. O rí ìtọ́ torí kí wo. Òun ló ti iṣẹ́ nìyẹn. Ó yá zoom eléyìí. Ẹdí ló ṣe èyí tó ṣẹ́ ló lẹ̀ nínú ọmọ síbẹ̀. Ọmọ láìpẹ́. Ó ń gbatẹ́gùn. Panude. Ó tún lesson gone. Zoom there. Ṣé ó ní táwọn tó máa ń panude nì? Ṣé ó ti zoom ẹ̀? Python panude. Okay, crocodile panude. Ara o. Bọ̀ bó ṣe wà ẹ́ báyìí, báwo ló ṣe ń take care o, báwo ló ṣe fún un lóúnjẹ. Ebi lè máa pa ló fa tó fi sẹ́nu yẹn. No, à ń gbatẹ́gùn. Ṣé ebi ń pa ni? Ọ̀yá kí ló kù? Kí ló rí? Those who throw objects. Rule one. Those who throw objects are the crocodile. You have to refuse them. Okay, arena. Kí ló gan lé? Arena. Èwo ni káwọn kọ́ bèsì lé lórí? Ẹ ká bó sí lọ. Ẹ á kọ́ wọlé inú. Ẹ̀gà, ọmọ pé aláyé ni. Ọmọ mi ẹ̀gà ni. Ọmọ pé aláyé ni bó ti wà. Yes, wetin be your name? Ow! Ow! Wetin be your name? Kókòjá kúrọ́ níbí. Aláùdà! Kókòjá kúrọ́. How are you? Tẹ́lẹ̀ ìbátan ẹ̀gà. Arena ló rọ Wọ́n ní. gbé sábọ̀dù sí. Arena. Arena. Ṣé ó fẹ́ jà ní kàbínú bí? Bọ́yé máa ń rìn tí wọ́n ní. Ó lè dúró síbì kan ni. Abẹ́ kàlélẹ̀. Ọmọ náà bọ̀ pọ̀ síbẹ̀. Action pọ̀. Ó yá jayé lọ sákọ lọ. Bọ̀dé pa àwọn kìíní náà. Ebi ò pa wọn. Àwọn sọ bẹ́ẹ̀ pa wọ́n rù náà. Ebi pa ó dà bí ókè ṣé ibi tó ti fún olóúnjẹ nìyí. Akọ àtàbò ló máa ń rìn. Síbí lè máa ṣe rìn kúrè. Ẹ lè dúró síbì kan ni. Àwọn dídú rẹ̀. Àwọn ẹgbẹ́ ẹ̀ lè yẹ. Àtúndì máa fi àwọn ẹgbẹ́ yìí yóò gun. Máa ní nǹkan tó ń ṣiṣẹ́ fún. Kí lórúkọ ẹran yìí gangan? Arena ni. Ó ní tọwọ́ bá. So dédé àwọn ilé máa ṣe rìn kúrè. Wọ́n ò ní dúró kì í dúró sójú kan ni. Ẹ lè dúró sójú kan ni. Ṣé dandan bí ká máa rìn káàkiri? Ẹ fara balẹ̀ kí ló fa eré dẹ́n sá? Ṣé ẹ lè dúró síbi kan ni? Hello, why are you? Kí ló dé tẹ́ fi ń sáré? Wọ́n ní ẹ̀. Why does ẹ̀rìn kiri? Kí ni tẹ́ fi ń rìn kiri gẹ́gẹ́ sọ fún mi? Ebi ló pa wọ́n. Do you want to eat? Tó fẹ́ jẹun?
má bínú àgbo jẹ wá má bínú odò ti yí bínú. ẹ kà lọ sọ́wọ́n yẹn náà. lọ́dọ̀ ta ni àjẹká kọ́ wo bàbá ńlá. ok. ìyẹn ló ga jù ìyẹn ló ga jù ó sì wọ̀nyí. ó lè dún bí ìjà o. ìyẹn ló ga jù kí ló ṣe. ẹ má sì mọ́ tọ́. Alaye. How are you? Ẹ kù. Àwọn kí ni yín mú? Alaye. Oúnjẹ olúfẹ́ ká wọn nínú kejì. ètò wà ní Ìbàdàn odidi ewúrẹ́. Oúnjẹ. Èwo ló wà lọ́wọ́ yìí? Ok, wọ́n fi wọn sílẹ̀. Alaye. ìyẹn ló máa ga jù. Lọ́gbà sàlẹ̀ jáde. Ti bá fún lẹ́sẹ̀. eléyìí ní pẹ̀lẹ́ tó wù fínífíní. àánú. Hello, Mr. Lion. ayé bàbá tó wá ẹ̀rọ polówó tó wà ìjà tó ti wo irin wọn láì bí ayé wọn ti wí. Hello, Mr. Lion. Hello, Mr. Lion. Don't touch it. Ele ti dógò Do pa. not feed or disturb the lion. ó dà ọkùnrin lélẹ̀. Ṣé ọkọ rẹ̀? Abo ẹ̀ ló wà lọ́wọ́ yẹn. abo yẹn ló ń tọ́ ọmọ lọ́wọ́ oúnjẹ. Ok. Ó yá kí lorúkọ ilé? ibi bí làwọn máa sùn sílé wọ́n pọ̀. Àì máa lọ báyìí. A máa tún wá báyìí àbí? ẹ má ti jà lọ báyìí. wọ́n náà ibi làwọn àgbà jáde kàrà bí làwọn. no báyìí ni ọmọ ayé máa lọ báyìí. Bátìrì dẹ̀ máa kú o. Kí lorúkọ tiẹ̀? àyínà náà. Hello, Mr. Man. Kí lorúkọ ẹ̀? How are you? no ìyàtọ̀ wà. no How are you? spotted wà. Inú ń bí pé tó ọ̀ bá bà á. ibi tó máa ń gbà fún ọmọ oúnjẹ ni. Don't litter. Àbí kí wọ́n sọ? no don litter kọ́ máa fi nǹkan lẹ̀. Bára lẹ́rìn rí báyìí. Bóyá àwọn yẹn la máa gbà wá. kíní wà ní báyìí. Kí ló wà báyìí? padà lọ ní o. ó Jẹ́ ká padà wá báyìí. à ń padà lọ ní o. Jẹ́ ká padà. Jẹ́ ká lọ báyìí. Wá padà wá báyìí. Àgbọ̀n lọ gbé sólà yẹn wá ní. ó máa tó máa tó. Sólà yìí. Àmì kí ló ń ké o? Ẹyin. ìjọba ń kéré ọ̀sán ọmọ ojú fún. ẹ̀jẹ̀ kí ni pàdé ẹ̀jẹ̀ mọ̀ gí fún. wá jà lọ́jọ́ kò jáde. ọmọ tó ti gẹ̀ fún wa wà lẹ́gbẹ̀ẹ́ yẹn nǹkan. eléyìí kéré. láyọ̀ mo ń bèrè bí rẹ burúkú. kò lè òun ó wà kọ̀ àwọn àbí gẹ̀. Kí ni ìfẹ́ pẹ̀lú kí ni tó wà lẹ̀? Ó lè máa padà sílé. òkè bó ṣe gòkè yẹn. sí ilẹ̀ wọ́n ti mọ̀ pé ó burú jẹ. onílẹ̀-èdè bàjẹ́ jù. Wọ́n ti kó jẹ́ wọ̀. Horse, ẹ sì dà. no donkey àti Màálù rẹ̀. Màálù. donkey.
Donkey lele. Ostrich. Kíni ìburú wèrè? Aláùdà. Tòlótòló. Olúpẹpẹ. Eléyìí ò lè ná orí látòkè. Wọ́n ti yọ ẹ̀yẹ́. Ìyẹ́ ò náà ni. Ó máa fò láti dún. Wọ́n máa ń fò. Ó jẹ́ ìdá ìyẹ́ ẹlẹ́nà àwọ̀. Eléyìí máa fò. Olùfò. Pẹ̀lú kọ́tọ́. Níbo? Àwọn buffalo nǹkan fún. Tòlótòló. How are you? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ó mà ṣe o. How are you? Kí lorúkọ eléyìí? Ìgò kan ló ní. Ẹ túre. Red there. Red there lele. What is her name? Ṣé màálù rè? Àwọn duck. Pẹ́pẹ́yẹ. Ducker. Níbo ló gbàdé bí? How are you? Níbo la fẹ́ gbà? Àwọn padà sẹ́yìn. Àwọn ti padà. Ẹ Kọ́ kí ni dáadáa? Ìṣẹ̀lẹ̀ kan kọ lọ báyìí. Ilé kan rìn lọ báyìí. kò sí zebra gan nígbà. Pecan. Ọ̀kín kọ́ lélẹ́yìn. Ọ̀kíní yẹn náà. Ọ̀kíní kó bẹ̀rẹ̀ ìwú yẹ kó á rí yẹ. No, eléyìí ò lè tí ìwú yẹ. Ẹ wá wọlé. Ìyá ò ti gùn. No, tíwájú ò kí ń ṣọ́ọ̀kì, tẹ̀yìn nìkan ni. Eléyìí ò tí ní iyẹ̀ tó fẹ́ wẹ́ rí. Pé ìwà àjọ wọn máa ta àwọn ìyá ẹ̀gbọ́n náà. Wọ́n máa tẹ̀ àyẹ̀ yìí. Wọ́n máa wù ú tí. Àwọn ọlọ́run máa tà fún àwọn. ìgbẹ́ náà ló tún jẹ yìí. Ìwọ náà ló tún bá wọn. Ebi ti pa. Mo ò fáwọn kìíní lóúnjẹ àwọn ti wà ní orí báyìí. Kí ni? Àlejò ń pa wọ́n. Ẹ̀rọ káà gan bu wà padà. Ẹ̀rọ àwọn ẹmẹ̀wà ọba Solomon ọba Solomon I go to police center. All right, take care. Sọ́nà wa mẹ́ jáde ṣá. Ó ti padà báyìí. Nígbà tí padà ó ti padà wọnú kéèkì. Ẹ̀rọ náà ló jẹ. Wọ́n ní ẹni padà dé o. Àbí kí ni wọ́n kọ́ sí mi? No one in the park. Mo rò pé wọ́n sọ pé wọ́n no return in the park. Gbé síbẹ̀, no run ni àbí? No return ni ìlú tó bẹ́ àrí padà dé nù. Kí èsì padà ní. Ok, wọ́n ní ká má sáré lórí step yẹn. Ẹ wá tí tó bá fẹ́ gbọ̀nyàn kọ́ níbo lè máa tọ̀ sí. Èèyàn lè tọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Jáyé lọ ṣe fàájì lọ. Kíni lele? Monkey lele. Ah, Mr. Monkey. Mr. Monkey. Bọ̀wọ̀. Hello, Mr. Man. Jẹ́ ká sọ̀rọ̀. Hello, Mr. Man. Jẹ́ ká sọ̀rọ̀ gbà. Ó pọ̀ Jáyé lọ. Kí ló ṣe díẹ̀? Jáyé lọ sí fàájì lọ. Bóyá máa tẹ̀. Ọba Foju. Ẹ máa bò. A sì ń wá wọn kí. Ah, Mr. Monkey. Ọ̀bọ ilé yàtọ̀ sílé. Kíní leléyìí, lẹ́gbẹ̀dẹ̀ leléyìí. Ìnàkí leléyìí ọ̀bọ rẹ̀. Ọ̀bọ ilé. Oko ìnàkí yìí kéré o. Gbé mọ́ra, fà mọ́ra. Òun nìkan ló wà ń bẹ̀, ààfin tiẹ̀ ló wà. What's up? Ẹ̀bùn. Ẹ̀kọ́ ti àwọ̀ ni o. Tó bá mú yín lọ́wọ́. Tó bá kí. Ọ máa ń sọ mo náà bọ̀ náà. Gbọ́wọ́. Ọwọ́ kan ní kẹ́nà sí wa. Ẹ máa kó gé ìjẹ o. Tó bá gbọ́wọ́ ẹ̀sẹ̀ ni. Ṣe fídíò fún. Kìnìún gbọ́wọ́ lẹ́rọ̀. Kìnìún kọ́ lè lé ọ̀bọ. Ọ̀bọ gbọ́wọ́. Ọ̀nà wà báyìí. Ọ̀nà wà báyìí. Ọ̀nà wà báyìí. Ó tẹ ejò gbè sọ́wọ́. Ejò gbè olúpẹpẹ àjàpẹpẹ olúpẹpẹ dáwó àjàbí yìí sódò òkè onílé kéréwú àjàmọdò ó yá gbọ́wọ́ wò ó láwọ mi wọ́n fẹ́ pèpè ó yá gbà ó sódò lọ́wọ́ ó la pé ògòrè Mr. Monkey kí ló wá fún ó fi jẹ́ ká sọ̀rọ̀ wá gbọ́wọ́ náà èdìdì oníkan odù kan ló ń tẹ̀ yẹn odù kí ni yìí sáwó ó kàn ń lá ọwọ́ yẹn pé yé iṣẹ́ rẹ̀ àwo ńlá àwo ńlá kí ló wá fún àwo ńlá. Yes. Àbí wọ́n sọ̀rọ̀ ni. Àwo kí ló wá fún. Àwo nígbà onígbọ̀wọ́. Dáwò bá gbà onígbà ó máa táwọ́ máa yá. Ó yẹ ká ti rọ̀ ká nípa ti mọ̀ ni ó yẹ ká ti rọ̀ gẹ̀dẹ̀ wa. Níbo la fẹ́ gbà? Ibẹ̀ la máa cut tá máa fi ṣe tá máa jù sí gbòòrò. Àwọn ibi tí wọ́n tẹ̀ máa cut pọ̀ ni. Àwọn ibi tí wọ́n máa cut pọ̀ ni. Ibi tó bọ̀ yẹn. Àti ti the lion. So ẹ kàn rìn ẹ mọ́nítà ọmọ yẹn.